nipere u ibo Olorun iba eniyan ibo Olorun Alaura bi oba gbogbo ba bebe bi bebe oba wa wa bi ewa okiki ise n baye oba to tu akaye ko to oba tumo wa nigba ta yo ni sinu oba na oba oni oba ola oba wiwa oba bipe oba bipe oba bibe oba na oba oni oba to ni wa oba to mo bere oba to mo ntaje oba to mo ntauda oba to ni ohun gbogbo to si le ise ohun gbogbo aro nla tin du agbogbo nta yo je eyin e wa wo bi taye wa da e wo bi to fi faju lohun eyan o wa mu gbogbo aye o ti won monu le pe e ni jade ni ogbele e ni gbogbo ilu ni gbogbo ile ni gbogbo orile e n ba ni ko so lohun o n to hun nkan kan ti senu olorun la wa n fogo fi yin fola fun lori eto yi ta si n gbega ta n fi iyin atogo atola fun emi na ni omo yin ore yin olodufe yin oludare olusomo olusu agutan samuel olusegun olusan emi da papada mo n to fo mo kuri bole bole mo so se so on kare bi kole se omo ni ojo kefa ti seruku lele to jo ori ti eje lati re to la wa nilo victoria lati le ya mi emi lo gida pa bi ekun baba mi o si ni la jasan to ba nbe nle adumbu eran fun mi je omo soburo kare bi kole si omo ori molusi omo aji foro ti jowo re se nti o je omo lojo eledumare to duro eledumare ti wo eledumare to duro pe inu eledua la duro si eledua te le tanpa eledua te le lo duro de nko oro eledua te le takasi o na la duro ti o la nwo o la npe o la ni o la lamo o lo mo wa o lo mo o lo mo mi o lo mo nto je o lo mo nto da o ni bere ati o pin gbogbo wa o na ni alasiri aye o na la alasiri alaabo alaanu ati olore ofe o la fogo fiyin fola fun lori eto yi loni karakata leto eto ni karakata eto baba eto baba eto na ni ire ayo atalafia ko ma ba yin gbe emi ati ya yi lajo wa loju opo loni tajo ma popo ya e ba nso fa won yan pe e ti wa loju opo e si fun won loju opo to mo po si lori eto la wa karakata ni eto ni karakata e ma ba wa ka lo eto to larinrin ni lai si eyin ko si awa lai si oba Alaura bi ko si awa oba toto ti gbogbo agbara wa ni owo re e ma pe wole e ma jebun e wa nkan fidile e ma ba wa ka lo e ma ba wa ka lo lori eto yi a wa loju opo Facebook live e te ba fe pe wole e le pe wole sori ero +27703 3584 +27708 703 3584 ona loju opo te le pe si e pe wole ke je we yi te wa lo le de Nigeria e pe wole sori opo yi ke je bo opolopo e bu nbe loju opo yi ti e le je Kiki grocery store to wa nilu Eko won ti ko opolopo ebo le babi feyin eyan wa lati je indomie ti yapa ninu le agodo eloni ta mo fawon eyan ye kan se pe wole ke je bere te ba ti pe wole mu number te ba ti mu number te ba ti gba bere e ti jebunun lori eto yi e ma pe wole ni gbogbo ilu ni gbogbo ile ni gbogbo bi towo je eto yin jade patapata lati kiyin akiyin tesho akiyin tologun eku ojumo kuro le eka le eku yale ta eku gbogbo to ba wu ko je lodo yin eka bo sori eto akanse eto na ni fun eyi ti awon oloyibo npe ni coronavirus ti nja kiri bi ina erun o na ni a fi se apele se eto yi fawon eyan lati pe wole ki won le mu number ki won si je ebun a mo pe niru asiko ta wa yi opolopo eyan owo ti safere lowo nkan ti safere nu le sugbon awa ti gboju opo ikale lati fi fun pada fun awon eya wa yala lo ilede Nigeria ni o abi ni orilede South Africa ni lo Victoria eyin e kan pe wole so di eto yi te ba ti pe wole e ti jebunun lori eto emi ni kokko ni mo wa loju opo yi ebo ti so aye dero a meji la wa nu ile agodo yi bi mo se n ba yi soro lowo lowo yi pelu olorun oba Alaura bi ona lo siketa ona le asaju ohun si ni ikeyin o la duro sinu re o la nwo o lo momo to mo wa ona ni agbara odi emi wa o lo duro ti wa o la duro ti o la nwo o lo nwo wa ona lo npa wa mo o la labo lori aye wa olorun won olorun ona la gbega ta si nfiyin foba fola fun lori eto yi afefe leje ti sa won lode osan lu aye orisa mi ni jojo ti sa won lode osan lu orun oba lu aye oba ta la oba tasa oba takuntakun lode orangun ona ni njebe olorun na ni njebe kun fire kun olorun ni oni njebe wibe jebe tolorun oba nikan ni ojumore lo mo wa ojumayo lo mo wa igba koko ire igba ayo lo mo wa lori eto yi loni e pe wole soju opo yi ke je ki ajo mo popo keto ko se kini ko bere loju pali ko bere loju dosini iya ewo le di fawon eyan wa aku
Tile Toko emi na ni omo yin ni eye meji ki jasa sekere ko ki ba wore de ibanu je abi odun aya oje omi omere ti mu koko wiwo ele ti mu le jo bi eyo e wa kan fidile eto ni ma larerin o ma mene jojo e sa ma mu number ti ke ma pe si ori oju awon pota ti fo sile lori gbagede yi lati number 1 de 10 o ko de ewa e ma mu number e ma pe wole e ma jebun opolopo ebon lo wa lori eto yi loni lati ile ise Noradi ni lati ile ise Tibos J promotion ni lati ile ise Aloma automatic engineering ni lati ile ise Kiki grocery jere boya ma travel and talk gbogbo South Africa la won wa kaakiri agbalaye e ma pe sori eto yi loni karakata ni eto ni karakata e ma ba wa ka lo e ma wa nkan fidile o e rora wa nkan fidile e ma e ba fi de nkan o karakata leto eto ni karakata e ma binu eyin eyan wa ti oju opo nti o ba fi be jagaraga eyin o ni se pe konikaluku gbe li e eni ta jo seto o n wa nu le ti e ko le wole soju opo ka jo se loju opo a n pe wole soju opo ṣugbọn eyin ta ba fe pe wa ile po wa sori ero +27787033 oju opo ti wa sisile eyin ta ba fe pe wole e ma pe wole sori eto eto ti bere ni oju pali ejo ti bere loju dosini opolopo ebun le ri je lori eto opolopo ibere lo wa loju opo yi eyin kan ju ke pe wole ke mu number kesi kasi ju bere ta te ba si ti gba e ti jebunu ni ori eto yi e ma bere si pe wole ki gbogbo e ko ma se kini ko ma luku ko ma luku ko ma duki gigi ki gbogbo e ko ma lupe ko ma dun mara won ko ma lo gege bi a se kowe eto ti ti oni a ti bere loruko Olorun oba laura bi oba gbogbo agba nlaye oba to ni wo oba to mo wo oba to mo ntaje oba to mo ntada karakata leto eto ni karakata kini di re ta fi beto ikale na lati gba npa won le se lala wo loko kekeke lati ma gbo laruge eyin oni se la eyin le se lala yo loko kekeke eyin te ledo ase giola fun e ma bo lori eto yi eto karakata na ni eto kan soso te ti le se onigbowo awon nkan ti e nse abi nkan ti e nta a ti mo ma so lori ona te le gba so ki lawon ipenija ti n doju ko owo abi owo sise tabi lati so wipe a fe gbe nkan kale ki lawon ipenija ti n doju ko iru awon nkan won yi ona lati jo ma jo jiroro lori eto yi lagbara Edumare ibaje aye o mo ni beni ko kan wa lagbara Edumare oju aye oju adua koni ti eni ko kan wa a ti se oju opo le fun awon eyan wa lati ma po wole e ma po wole soju opo yi ki a jo ma foro ka jo ma fi jomi toru oro iya wa da ba nso nipa owo sise won ni ki woni kaluku ko ti de obure ko ti de kun le ise re ki won lo joko le bo ni nkan se ri ni abala odo yin loni baba nkan ku aya ladugo wa o nkan ku aya asiko yi la ma mu awon eniyan to toju owo awon ti won se owo ti won yo ere won kuro ton si n toju owo ton fi bere owo sile loto tori pe awon kan wa ati ere ati oju owo ajepajude ni lati koko nile o gbele la o to mo awon ton sowo gangan se pe lasiko e la mo en tin sowo aten ti o sowo e sugbon iya ta ba ni kawo na e ri popolopo eyan na ke se pe awon no fe yin oju owo won fe ri yo ere ori owo awo ka ori ilu ni to oja abi ki owo gan to de e o opolopo gbese ti wa le bukata o ti ba bukata le eni kan ti wa loju opo yi e ja we to wa loju opo yi ka gbo latodo wo ka gbo bo se lo lati odo won ire ayo atalafia ni fun yin loni ibukun ataya atalafia ko ma ba yin gbe e ti wole soju opo eto karakata e ka bo sori eto baba eto na la wa lori re yi o da poju opo won ore oju opo re fete igba ire igba yo igba lafia na lo ma wa loju opo yi loni eto baba eto na la wa lori re yi karakata leto eto ni karakata won tun ti tun ipe eto ni karakata
eto baba eto e won ti tu ipe ngbe wole pada e ja gbe won wole ka gbo bo se ran lati odo won ibajo oni beyin tin pe wa yi ogun ayo ni bori yin lagbara edumare e pe wole ke jebo e pe wa sile ke pe wa sola ke pe wa sayo opolopo ebun ti wa loju opo yi te je oju opo ire fete mu o mo nkan to fa awon eyan pe wole sugbon oju opo yi o nse kini ipe lo nko lu pe yo lati lu Eko lati orilede Nigeria ni pe leti wole kolon je kari ipe tin kolu pe e ti wole soju opo yi e ka bo sori eto baba eto na ni ojumo ere ojumo ayo ojumo bukun lo mo yin loni ejo ta la nba soro e bulletin pe wa e ka so ganiya so soro lati Nigeria ganiya ti lo soro lati Nigeria abala bulletin pe lorilede Nigeria Ojodu baga lewa se ti gbo nipa le ise kan kiki gozari se ti gbo nipa re gozari be ni sa e ti jasi e ti mo npa re be ni o ti ko opolopo ebu fun oju opo nre fete en to pe wa wole e mo binu e tun wa pe o elomi tun ti wa loju opo ipe ti wa nko lu pe loju opo yi ire ayo atalafia ko baba yi gbe e ta lo wa loju opo e ka san e ka le e kuro le e ka bo sori eto e ka san e ka bo e ku eto kara ka ki loruko yi mo le ti pe wa o iya fi root lo soro latake dia victoria iya fi root lo soro latake dia ni victoria se n gbo wa e sare mu e mu number ke jebun e mu number ke jebun number 2 le mu eh number 2 lori number 2 she si wa loju opo number 2 ibere to wa lori number 2 ni wipe eka abidi ni ede yoruba eka lati abidi degbi ke se pe ka laso e mo ka ni a aja se ngbo okay e ka degbi e ka degbi e ka la tori a degbi ibere keji ni ye okay ha aja si bata ti jode e heto he eye bi bila gigele agbo yin etin test low oya e ma kale ma kalo dori bi emurasi o e wo ibi to lo mi lowo de mi ibi olorun yin lowo de nu e kosiwala yawa e a fun yin lebu ni bi ti e kade o o ye ke mo dori igbi sugbon pe ibi te kade o e a fun yin ni ebu to ye ke je kale pa kale ka de le ni e ba je ebu odindi sugbon bi te kade o airtime number 10 lo e ju si wa a fi iru airtime te ba lo a fi ranse sori number won e ye kan se number yin e se de si wa a fi airtime e ti je airtime 50 e ma share ke ti ba le lagbare edubare e ma so fa wo eyan kan ma pe wole sori eto yi eto baba eto na ni opolopo eyan ti wa loju opo yi e je gbe wa loju opo iwole oda iri ayo atalafia ko baba yi gbe ta lo wa loju opo ganiyat lo tun su pe lo ti ko le tin pe o ta la ba soro ganiyat lo n soro lati ilu eko e ka bo soju epo e sare mu number ko to di pe oju opo yo tun ja fete e sare mu number Number 2, e nikan ti mu number 2 tele, e mu number mi. Number 4. Number 4. Number 4, ibere wo la ro number 4 iya wa. Number 4 le mu. Lori number 4, e sare fun wa ni 1 lo kan lori ogun, e ka ni Yoruba. Mokola, 12 mejila, 13 metala, 14 merila,
egbe yoju sugbon o nko yin lenu e ka garaga sugbon e lo si lor e lo si kiki gosari ni ilu eko e ya to po leye to afu ni address wo be se debe e lo gba abo odindile ba je sugbon tori pe e ka dele e lo gba abo ni inu indomie eyi ti ile ise n to ko fun wa e pe wa wole leji eto aso fun yi be se debe elomi ti wa loju opo yi e elu aso e tete lo sibe ke lo gba lo yi eto ike pe wa wole a tun le fun yi ni ona be se debe ire ayo talafia ko baba yi gbe kabo sori eto yi e ma kro de omidan elizabeth lati kimbali oju oni ti yin lagbara edumare e mu number lori eto ke jebun number 5 le yin mu ki loruko oba ilu eko ni kikun oba ilu eko e ma bi ni sami mo mo won fun yin lanfani won fun yin lanfani mi ki n fun bere bere mi e mu number mi ki n fun yin ni mo fe ke jebun e mu number mi number 7 won ti wa loju opo iya number 7 le mu beni lori number 7 ki loruko olotu eto yi olotu eto eto ta se lowo lowo yi ki loruko olotu eto ta se lowo lowo karakata yi olotu eto ta se I think Ralph I think ni eh sure okay eh, sure olotu eto ko ta se lowo Ralph something in French kini ah eti gbegbagi oh e fura yi te red button te ba ti mo number te fe mu ke to wole pada ke pe pada ire ya to lafa ko ba be yeye wa gbe logle lo soro lo lo so eto di karakata eto baba eto e di kan ti jebo sugbon ebu ti won je lodindi abo na je lati kiki won po won lati lu eko won ka wa lo kan dori ogun sugbon o si meji o ti je ebo loya todo kiki gosari ni lu eko ati ni kan po wole sori eto leye eto a fun won ni bi won se debe e ma po wole soju eto yi soju opo yi ero tele pe si na ni +27787033584 e pe ke mu number ke jebo opolopo ebu nbe lori eto yi enikan ti je time lori eto yi lojo ti toni e to po won lati Arcadia won ti je time 50 rand lori eto yi ba se ba yin soro yi e pe wole e ke jebo lori eto baba eto na ni ire aya talafia ko ma ba eni kan ko abi eto ni karakata eto baba eto beni ojo ni teyin ti pe wa e ma love e ma like lori eto la wa karakata leto eto ni karakata eto gbogbo aye ni eto gbogbo ilu ni e ma pe wole e wa polowo oja yin e pe wole soju oto ke ba wa dowopo ki aje ko le ba bu igba aye je bo ti e se je wipe joba ni ko ni kaluku gbe le e inu le wa na la wa na wa yi ti a si si nfi oro ta fi ntu yin lara ta si fi ntu yin ninu ki gbogbo e na ko le ba se kini ko le ba kunun bi idodo efo na ni e pe wole oju opo ti wa sisi le ke jebo e pe ke mu number ke jebo lori eto baba eto na ni eto ta wa lori re karakata eto dunu eto ayo eto ti ngbe awon le ise lanla awon lokowo kekeke eto ti ngbe won laruge eto nibi ti ati ngbe awon le ise awon lokowo kekeke ta ti ngbe won ni aruge o na ni eto yi opolopo eyan lo wa loju opo itan fe pe wole sugbon ti oju opo yi ti njalura won e ma mu leyan kokan eye kan pe wole soju opo yi +27787033584 e pe wole sori eto ki e je ebo lori eto e ma fi suru si gbogbo wa la ma jebun loni e ma fi suru si e ma to loyo kokan e ma mu loyo kokan a wa lori eto to lo lowo eto to laarin mi ni
eto to larinrin ni eto baba eto iba je oni be nikan kan wa iya oju oni ti lagbara edumare e ba tun sare ke gbajare sawun eyan awon le se lala awon lokowo kekeke ti won se onigbowo eto yi e ba so fun won wi pe ko mo ni baje fun won lagbara edumare eyara South Africa gbogbo ẹdẹ ṣe indoor businesses ẹ jáde síta ẹ tú yáyá ẹ máa bọ nídìí African Radio Podcast TV show ẹ wá polówó ọjà yín kí lẹ tà gan báwọn èèyàn mọ yín mọ ẹ wá polówó ọjà yín ẹ ṣerun ni ẹ ṣa foodstuff ni ẹ ṣeré ìtàgé ni ẹ ń kọrin ni àwa náà ni ẹ méjì kan ò kì í jáṣà ṣẹkẹrẹ kan kì í bá wọn rèdè ìbànújẹ ẹ mú tẹ bá ta ẹ mú wá sórí ètò yìí ẹ yẹ ká bá yín fọká sí gbòòrò ẹ káwọn ènìyàn mọ ohun tẹ ẹ ṣe àwa náà la lè bá yín ṣe láìsí ẹyin kò sí àwa ọlọpọ olùgbọ ló wà lórí ètò yìí lónìí ẹ wá jàǹfààní yìí àwa náà ni ẹ wá jàǹfààní káràkátà lẹ́tọ̀ ètò ní káràkátà ètò bábá ètò ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń gbéraka ó ń tiraka láti pè wọlé sójú òpó yìí ṣùgbọ́n tí ojú òpó ò tí fi àyè gbà wọ́n láti pè wọlé ẹ pè wọlé sójú òpó kẹ jẹ̀bùn lórí ètò ètò bábá ètò ojú òpó tẹ́lẹ̀ pèsè náà ní +27 78 703 3584 ó náà ni ojú òpó kan ṣoṣo tí ẹ lè pè sí láti jẹ ẹ̀bùn lórí ètò yìí a ti ṣojú òpó lẹ̀ ẹ máa pè wọlé tẹ bá fẹ́ tú yáyà jáde ẹ méjì tú yáyà jáde báyìí ìjọba ti ní kẹ gbénu lé yín o tí ọjọ́ tíjọba bá ti sẹ́ ká jáde ní kẹ tó tú yáyà jáde o kẹ mọ́ lọ tú yáyà jáde kẹ nídìí African portal ní ẹ tú yáyà jáde nísìnyí o ẹ jókòó lé kẹ rí dájú wípé àìsàn yìí adẹ́kun rẹ̀ láàrùjọ àwọn ènìyàn tó bá ti kásẹ̀ ńlẹ̀ tán ẹ wá tú yáyà kẹ mọ bọ̀ ní the African Portal Radio iléeṣẹ́ rédíò kan ṣoṣo tó lága àràgà tó lágbẹ́rẹ́gbẹ́ káàkiri bẹ́ẹ̀rin àgbáńlá ayé ajé ṣe bí ọyọ́ láàrí ọyọ́ ò ṣe bí ọmọ ẹnìkọ̀ọ̀kan ojúmọ̀kan àrà kan náà ni àwa lára kéńgé elédùà ló gbé wa kalẹ̀ ọlọ́run adúró tì ọba àwọn ọba olúwa àwọn olúwa apejúbà olórúkọ ńlá olórí ìjọ tọrun balógun ọrùn òun náà ni à ń pè ìyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń fẹ́ láti pè wọlé ṣùgbọ́n tí ojú òpó yóò ti ṣe kí ni kò tí ì fi gbogbo ara já garaga ìpèkàn ti wọlé sójú òpó ẹja ò bóyá lè rí wọn gbé wọlé ẹ káàbọ̀ sórí ètò bábá ètò náà lẹ̀ ń gbọ́ yìí káràkátà lẹ̀tọ̀ ètò ní káràkátà ìbúra ti pẹ̀ káràkátà ẹ mà kúrò lẹ̀ àmì àṣẹ Edumare ta ni ń pè o ìbúra ti ń pè wá. Adé ló ń pè o láti Victoria West. Láti Victoria West. Ẹ ṣe o bàbá wa ẹ mú nọ́mbà kẹjẹ̀bùn o látorí ó kan lórí ẹ wá o. 1-10 ẹ mú nọmba kẹjẹbùn. Nọmba 4. Ẹ̀bùn pọ̀ lórí ètò yìí lónìí. Nọmba 4 lẹ mú bàbá. Bẹ́ẹ̀ni o. Kí lorúkọ ní kíkún ọ̀ọ́ni Rìṣà bàbá Aṣífìlà Akí orí Adé ẹ fún wa lórúkọ ọ̀ọ́ni Rìṣà ní kíkún. Ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí. Ọ̀rọ̀ di hun. Ẹmú nọ́mbà mi ká fún yín ní àǹfààní. Ẹmú nọ́mbà mi. Àǹfààní bẹ́ẹ̀ni. Ojú òpó ti ṣe kíni o ti re fete. Àwọn tí ń pè wọlé sójú òpó yìí a ní lè gba ìpè lójú òpó tẹ́lẹ̀ yìí ṣùgbọ́n ẹja wò bóyá àgbọ̀ ẹni tó ń pè wá yìí ná. Ojú òpó tẹ́ ń pè sí ìkọ́ ló yẹ kẹ́ ẹ pè sí ẹ kúrò lẹ́ o. Ẹ kúrò lẹ́ sá o. Ẹ mọ̀ kúrò lẹ́. Ẹ sà. Ẹ ti wọlé sórí ètò ta là ń bá sọ̀rọ̀ ibùlẹ̀ tí ń pè wá. Mọ́mí Ramadan ló ń sọ̀rọ̀ mọ́ o. Mọ́mí Ramadan ló ń sọ̀rọ̀. Láti Gẹ̀sínà sà. Láti Gẹ̀sínà. Ẹ mú nọ́mbà kẹ́ ẹ jẹ̀bùn. Nọ́mbà 3. Ní ẹlẹ́ẹ̀kẹta tẹ́ mú ìbéèrè tó wà ń bẹ̀ ni wípé ní orílẹ̀-èdè Nàìjíríà
ile Yoruba state melo ni state ti o je state ti ile Yoruba lorile de Nigeria. Ah, ah, ebu ya ebu mama te je lo ibere kekere o ni orilede Nigeria state Yoruba sa awon state wo lo nje Yoruba. Ah, me o mo sa. Ah, emu number mi abi ki kai ki so number e kan soye won ton je e kan soye won ton je. Ah, o po mi mo sa. Ah, ele kan ni so ele kan tin fashiri dawo won ti fi hanyin lateyin be agbo e to fun yin lashiri dawo won ni akọ to bi 12 abi 15 sa. Ah, e ti gba bọlu e ti gba seri e ti gba sori e ti gba soju e gba sawon o eyin awon le gba bọlu nsi o e mu number mi kin fun yin ni anfani lati mu number mi e mu number mi e mu number 1 e kan ti number 1 so ni wipe e ka abidi lati a b d pelu a aja b bata d b ke si jebun chale ba mi ka sa eyin le pe wole number daddy wa la mi pe sa ki daddy yin gba kan sa du kan ka ja daddy laye awon daddy wa na ti sa lo awon na ti sa lo wole ka aja o ti da kosi wala e tu ape wole te ba ri ona lati ti mu number mi ke pe wole soju opo ibaje oni bayi lagbara edubare ojo oni tiyin ṣugbọn wipe e pe wole o a si fun tun wa kankan a fi fun yin pe e pe wole karakata leto eto ni karakata onigbọ wola n wa fawon eto yi eyin na ba wa dowo po ke ma so fawon eyan pe laago marun saago mefa ni ojojo Tuesday la ma wa lori eto yi di African Portal Radio ni Pretoria lo ile di South Africa e ma so fawon eyan leyin eto ke pe mi a wa nkan kan fun yin o di gba kana o da sa eye ya wa tin gba wa ka kiri gbe re agba laye karakata leto eto ni karakata oju opo te le pe si o na ni +27703-3584 o ni oju opo ti e le pe si e pe soju opo ke mu number ke jebun lori eto eto ba be eto ya e mo binu awon kan lo tun pe wole soju opo n to ja ipe yin danu loju opo keledu akosha anu wa ire ayata lafia ko ma ba eni kan kan wa gbe to ba ba eto na ni karakata leto eto ni bi te ti pe wole te ti jebo eyi na ni ona ti wa ta fi nse pada ti a nfun awon ara ilu pada wipe ni akoko ti joba ni kawon eyan gbe leyi a mo pe opolopo eyan ni nkan o ti san fere lowo wa ona lo je ka gbe eto yi kale pe ka ma lo lati ma fi ran awon eyan lowo eye kan pe wole soju opo te ba ti pe wa soju opo e jebun lori eto yi opolopo ebun nbe loju opo yi lati je e ko wa sori aro +27708703-3584 e pe wole ke je ebun lori eto yi eto baba eto na ni keledu akojo ko ba je koju oti enikan kan wa ire ayo atalafia ko baba gbe e ja lo soju opo awon ile ise na lawon loko kekeke ti ajo npo po ki afiti wa ka fi gbe ti won laruge ka gbe ipolo oja won wole soju opo fafa na yin te ba fe pe wole te ba wa soro e pe wa sori ero ibanisoro +27708703-3584 opolopo ebun nbe loju opo yi lati je eye kan pe wole ke jebun lori eto eto baba eto na ni ire ibukun atayo ko ba baye gbe e ja gbo lori ke ka fori je gbadun ko to di pe a mo se kini ta tun mo tes waju loju opo sugbon oju opo wa sisile fafa leyin te ba fe pe wole eye kan po wole soju opo yi ki e jebun lori eto eto baba eto na ni e pe wole soju opo ke jebun lori eto yi ire ati ibukun atalaafia eledua ko ma ba enikankan wa gbe nire nire na nsoro atare nire nire kan mo soro yin sekere te wo ki ba won rode ibanuje ibanuje aye oni ba enikankan wa ye mo binu enikan lo pe wole e ja fori je gbadun kan to ma tesi waju Come on, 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 come on
Olawa, lilo pitola lo ile de South Africa, karakata leto. Eto ni karakata, eto baba eto. Eto ni karakata. Eto baba eto, nani, ojo on tojo, ojo on iti nye, ita fek po wole ekpo, a wole sojo okpo yi, eja jo she, eja jo lu, iya kak po wole lati gesina. Shuban, mogo bere ta be lo, wawo, o nani, won ba. E de kati walo jo okpo yi, eja den to walo jo okpo yi wo. Ka wopo ya, anwo je, ebo to wale, okpo lokpe, bo mbe lo jo okpo yi lati je, e ye kakpe, wale so jo okpo ki, e je bo lori, e to yi, e okpo lokpe, bo mwale lati je lo jo okpo yi, e de kati kpe wale so jo okpo yi, e ka bo sori eto, eto baba eto nan re. Karakata le to. Eto ni karakata, oju okpo refete, wantu si lokpo, wale so jo okpo biti ye, yasha si wambe. Ojo opo te pe si nkan lo ye ke pe si sugbon e ja sare fun yin laye ke ka gbo bo se lato do yin e ka san e kuro le e ka le e ku ya le ta e ku bo se lo lodo yin be o ta lo nsoro ta la nba soro ibule tin pe wa e ko le o e ma kuro le ya buki lo soro lati Victoria lati Victoria adu bobo le yin tin pe de Victoria lori vanda off E mo number ke jebo lori eto. Number Oluwa Eleven. E mo lati number lati elekini se elekewa eto ba ti wu yin nu re ni kekan mu. Elekini se elekewa. Mm. Okay, je ki mu number 7. Number 7. Number 7 so wi pe ni orile ede Nigeria. Won ni awon ipinle ti won pe ni ile Yoruba ipinle melo ni ipinle ti o parapo to nje ile Yoruba ah ile to parapo to nje ile Yoruba ifo yin lesapu Oyo state Ogun state melo ni gbogbo won ta ba ni kaka ni meni meji o ma fe to ogun melo wa ni gbogbo state wa lori lede Nigeria. Eh eh melo wa ni ti Yoruba ninu won mo fe ke jebu ni o ah mo fe try lati jebu na ni mo eya ko ti wahala e mo tin se fun yin e fun mi ni fun yin lafani ke mu bere mi e mu number mi. Number five. Kini oruko o ni? Ni kikun? Oni ofife abi wo. Oni kan soso na ni oni ofife. To wa lori oye bye. Oruko re ni kikun. Ah. Iya awon bere kekeke mo bere lowo yin. Mo si fe ke jebun. Emi na ri pe bere kekeke ni. Oruko oni risha. Oh, ni ofife oruko e kan fun wa loruko won alafi oni no la mango oni ofife oni e na mo ni ka fun mi loruko te ba moto ni o de fun mi ta laafi ngba o ma pe alafi ni iku baba ye mo o da ko si wala nkan ti won se ni wipe iya mo fun yin lanfani e tun mu ibere mi e mu bere mi elomi ti wa loju opo yi o se je ti mu keta ta iketa e ka wa lo kan latori wa lo kan 2 eji dori ekewa wa lo kan 2 eji 3 eta 4 eru 5 aru e ti wa loju opo ari pe ti wa loju opo won odun won gba yin soro e ma soro yin lo 8 ejo 9
teni e wa iya e ti jebun ohun o fun ebu to ye ke je o ye ke je loju pali ni sugbon nitori pe e ti nsi ke to wa gba yi ebu yi ti jale won fun yi ni airtime oni 50 rand eye kan send number yin te nlo si mi boya mtn ni o boya send si ni o eyen send e si mi won send airtime sori phone yin e send number sori number te pe yi ki e ti jebun nanu lori eto e ma so fa wo eyan kirakarakata karakata leto eto ni karakata eto ba eto ni ni irole ojo tuesday la go ba rusa go mefa o na ni eto yi yo ma wa se ti gbo yin e so fa won eyan ke si wa polowo oja yin na ni ori eto yi na pelu iri ayata la fi ko baba yin gbe o digba kan na eya wa ati wa lodo yin e mo binu wi pe ada yin duro soju opo e kuro le e ka le e ka san e ku ya le ta n to ba boss lodo titi yin ta la n ba soro ibule tin pe. Hello baba e ma ko ojumo loni. E ma kuro le. E kuro le o. E ma kuro to. Eto baba eto ni Olorun ni seto. Lo ba ri mari ni palaka yin. Ami asedu mari ati tin na. Luwa apun lo sise o. Ami ami ami. E jo ta mo nba soro ati bole tin pe. Eh mi to pe lo so lati Gezina. Lati Gezina. Baba oju oni tin yin e mu pere ke jebun lori eto. Lati number kini si number kewa eye kan me to ba wu yin ninu re e pa ni number 2 number 2 e ka habidi dori igbi e ma ka ni a aja bi bata di titi dori igbi okay a aja bi bata di de ti e ju I eye e O lagbara die ah je ri pe ikan o ye ka sese sise lori re eh o ye mu bere mi ki fun yin ni mo fe ke jebu lori eto e mu bere mi e ki mu bere karun ibere karun e fun mi loruko oni ofife oruko re ni kiku oni ofife ti si oba eni tan adiyeye ojaja di stefan ojaja fiyo ti dale oni ofife e ti yo kan kuro nu re ko so gugu sinu nkan te so oba oba ade ye ni so gugu baba ti jebo lori e pe mi pada seyin leyin eto e ti je 100 rand airtime lori oju opo yi eye kan so number ten lo fun wa a fi airtime number te ba fe boya se si boya foda.com te ba fe a fi roje seyin awon le se kan ti ko ebo fun wa lori eto yi eh won ti ko awon ebo fun wa loju opo yi e kan si won a fun yin ni number won eye pe wa wole leyin eto abi ke fi number te fe ke fi roje si wa e ti jebunu lori eto yi e fi roje leyin eto elomi ti wa loju opo yi eye fi roje si wa leyin eto ire yato lafia ko baba yi gbe nore loye na soru lon lulu agidigbo ologbon ni njo awon omoran ni mo ta lo wa loju opo yi ta mo n ba soro e ka bo sori eto hello e kuro le ba e ma kuro le olamide lo n soro lati south africa kan na ni be ni victoria adupo wo leyin tin soro n victoria lati victoria garden Victoria Garden letin soro. Ibajo ni baye iya Victoria Garden na tin soro e ba nki won ka bo sori eto yi. E ka bo sori eto eto kala kata le wa o. E gun number o ke je gun la sori 1 de 10 ni o. Ah iya fun oje mi e kuro le ma. E kuro le baba o. E seun o lori eto la wa o. Ala n ba soro bu le tin pe wa o. Olamide lo n soro lati Victoria Garden. Era baba ibaja yo ni de ba yin o la se eduma. Are o. Corona o ni yale yin o. Ami ma. E ba wa da seto yi baba. Oye mu. Oni e mu number ke jebun ni. E mu number kan latori latori 1 de 10 ke jebun loni. Number 8. Number 8 le mu. Lorilede Nigeria awon ipinle kan wa ti won pe ni ipinle ni orilede ni arin awon Yoruba awon ipinle melo ni won ati ki loruko won ipinle
State. Bẹ́ẹ̀ ni state, àwọn state kan wà tó jẹ́ pé àwọn náà kóra wọn pọ̀ tó ń pera wọn ní ilẹ̀ Yorùbá. Yorùbá state. Tẹ́ ẹ̀ pé Ọ̀yọ́ state wà, Ogun state wà. Mélòó ni wọ́n ẹ dárúkọ wọn? Tẹ́ ẹ̀ bá lè dárúkọ wọn, ẹ sọ iye tán jẹ́. Ẹ sọ iye tán máa jẹ fún wa. N ò fẹ́ kẹ́ka fún, mo fẹ́ kẹ́ sọ iye tán jẹ́, mo fẹ́ kẹ́ sọ fún mi. Ẹ kọ́kọ́ sọ iye wọn. Tẹ́ ẹ bá ti sọ iye wọn, n ó wà béèrè ìbéèrè mi lọ́wọ́ yín. Ẹ ti fẹ́ gbóríjó wọ o. O lè díẹ̀, ẹ mú nọ́mbà mi kì fún yín lẹ́bùn mi. Nọ́mbà kẹrin. Wọ́n ti mú nọ́mbà kẹrin. Ìkarùn-ún. Nọ́mbà karùn-ún lẹ mú. Kí lorúkọ ọba ìlú Èkó? Ọba ìlú Èkó. Olú ọmọ tí yọ̀mọ̀ níta. Ọba ìpínlẹ̀ Èkó. Ẹ dúró sójú òpó nbẹ ṣe wà ń báhun àbí kẹ́ pè wá padà. A sì ń dú ẹnìkan sì wà lójú òpó kejì lọ́wọ́. Ẹ jẹ́ kí n sọ títí ọba Èkó yẹn fún yín. Ẹ fún wa lórí orúkọ ọba Èkó. Ọba Ridwan Akiolu. Ọba Ridwan Akiolu. Ẹ gbìyànjú ṣùgbọ́n ẹ dárúkọ oyè wọn ṣùgbọ́n ó ti dáa. A fún yín lẹ́bùn, ẹ ti jẹ airtime 50 rand lórí ètò yìí. Ẹ sẹ́ndì nọ́mbà tẹ fẹ́ bóyá ṣe sílẹ̀ náà àbí Vodacom àbí ètò bá jẹ́, ẹ sẹ́ndì ẹ̀ sí wa. A fún yín, a jù sí ojú òpó yín. SMS sí nọ́mbà yìí. Ẹ jù sórí nọ́mbà yìí. Ok, ẹ ṣe gan ta. Ó dáa. Kò ní bàjẹ́. Ẹ bá fún àwọn èèyàn káràkátà lẹ̀tọ̀ ètò bábá ètò ètò níbi tá a ti ń ṣe ìgbélárugẹ. A mọ̀ pé lọ́wọ́ yìí nǹkan lágbára òun náà la fi gbé síta ká máa fáwọn èèyàn ní nǹkan èyí la fi ń padà fún àwùjọ wa. Ẹ máa sọ fáwọn èèyàn nípa ètò yìí. Kò ní bàjẹ́ fún yín. Ẹ máa kú dédé wòyí. Ojú òní tì yín. Ìbàjẹ́ ò mọ̀ ní báyìí bàbá. Àkólé ó gbélé ni òkọ́ lọ́n kó ṣàánú. Ẹlòmíì ti pè wọlé sójú òpó. Ìgbẹ́ kan ń pè pè ránṣẹ́ lójú òpó yìí ni. Bàbá mo sì ń báyìí sọ̀rọ̀ lọ́wọ́ o. Ẹ kàn dúró lójú òpó fún ìṣẹ́jú kan. Bàbá sáré mú nọ́mbà kẹ jẹ̀bù lórí ètò yìí. Ìyáwó ẹ kàn fún wa ní ìṣẹ́jú kan. Ẹnìkan wà lójú òpó yìí. Bàbá mú nọ́mbà kẹ jẹ̀bù. Nọ́mbà 2. Ẹ̀ka 1 ló kan látorí 1 ló kan 2 lórí ogún. 1 ló kan 2 8 3 4 5 6 7 7 8 9 ẹwà. 9 ẹwà kẹ́ ẹ ti ṣí o. 10 ẹwà ni o 10. Ó yẹ ìbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. 1 ló kan 2 8 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 Ẹgbìyànjú bábá ẹ ti jẹ̀bú 100 rand lórí ètò yìí. Ẹyẹ kan fi ojú òpó tẹ̀ ń lò tó pẹ́ time lẹ́fẹ́ àbẹ́fẹ́ ní iye owó. Kẹfẹ́ kan fẹ́ǹdì ẹ̀ sí yín ní wallet. Ẹjẹ́ á mọ̀ tó á ti jẹ́ pé tàbí ẹ̀fẹ́ kan fi sẹ́ǹdì sí yín. Ẹ bá a sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ti jẹ̀bú 100 rand lójú òpó yìí. Kò ní bàjẹ́ lágbára Èdùmarè. Ẹ bá a sọ fáwọn èèyàn káàkiri pé káràkátà lẹ̀tọ̀ ètò bá bá ètò. Láago 5 sí aago 6 lọ́jọ́jọ́ Tuesday. Olúwo one. Àbáṣẹ́dọ̀ káràkátà kò ní bàjẹ́ lágbára Èdùmarè àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ire o, ìyá ẹ bá bínú padà dúró sójú òpó. Ẹ sáré mú nọ́mbà kẹ jẹ̀bùn. Ẹ má bínú ìyá wa. Ẹ mú nọ́mbà kẹ jẹ̀bùn. Nọ́mbà 5. Kí lorúkọ ọba Ìbàdàn?
Olubadan ti le Ibadan. Ah. Emi omo. O so si le no buyo si. E mu number mi. Okay, number 8. Number 8. Lori le de Nigeria ni awon ton ba so nipa awon ipinle. Ipinle melo ni won pe ni Oyo, won pe ni state. Ta ba je pe nile Yoruba. Awon ipinle melo la kopo to di ipinle nile Yoruba? Ipinle di bawo. State. Lagos State, Ogun State, Oyo State. Mo ya ko mo so beta fun yin nu re baun. Melo ni won atoruko won? Ah. Mo yun na. Mo fun yin lanfani, mo fe ke jebun, mo fe ke kan po wole ke mo jebun tori pe mo ti da yin do soju opo yi. Ki loruko eto yi? Atago melo la nseto yi eto karatapa lati ago marun abo ti ago mefa e tun gbe gbagi ago marun sa ago mefa la nseto o ti ago marun sa ago mefa ya ya o da ebu to ye ke je o ye ke je nkikun ni sugbo tori pe e gba daada won fun yin ni ebun e time 50 rand e kan send the sms number te fe ko je e send e si ori number yi won e jebun a fi ebun e time a fi ranse sori phone yin. Okay, se go to yo ni baje ma lo si wa ti lagbare long. Lagbare dubare ko ni baje. Iya eyin na ti wole soju opo e ba nki iya kan to lo ko loju opo. Ki la wi sa? E ba nki iya to wa loju opo pe e ba nki won kuro won ti jebun 50 rand lori eto yi. Okay, e ku ale ma o. E lo se an gbo wa. Won gbo yin. Iya to wa lodi keji ni mo nba wi. Ah, oda pa won ogbon ti wa o e seun ya wa a ma ri yin ba oju opo ti won ti refete ire ayo talafia ko ma ba gbo e tin gbo wa tin tele wa loju opo lori eto la wa eto karakata eto baba eto ona la wa lori re e pe wole ke jebun eto ti fe pari o ti ago mefa ti fe lu e te pe wole ko to di pe a so wi pe a so agba ti eto toni a so ro fun tojo ti toni na e ye kan pe wole soju opo yi ke jebun lori eto eto baba eto na ni karakata leto eto ni karakata eto baba eto eto ni bi ti a tin se igbelaruge awon to ni se pelu aye ati ipin eto ni bi ti a tin se igbelaruge awon eyan ti won sowo kaakiri origun mererin agba nla aye eto te ti le wa poluwo oja yin eto ta ti le fitiwa ta le fi gbe ti yin laruge o na ni eto yi eya kan po wole soju opo yi ke jebun loju opo e pe tun ero +27787033584 karakata eto baba eto na ni ibaje ayo mo ni beni kokan wa ogun ayo ni bori wa oro ayo wa ko ni pa wale ko lagbara edumare oju opo yi ti kun babi opolopo ipe lo nwole soju opo atoro aforiji lowo iya wa opolopo awon eyan lo npo wole soju opo yi o lo nje ki oju opo nja fete e ma binu e sare ba nka awon eyan wa ka to ma lo po loju opo opolopo ipe nwole soju opo ni o e ma binu se o baba e ku se tapo se en gbo mi aki bẹ́ẹ̀ni a kí gbogbo àwọn ẹtí tó pa lórí ètò káràkátà ẹ ṣe ẹkú ìfẹ́ wa ẹkú gbogbo ògbà wa lágbára ọlọ́run àìsàn coronavirus kò ní wọlé tọ̀ wá wá. Àmì àṣẹ ìdìbò rẹ̀. Ẹ má bínú pé ètò ní rí bó ṣe rí coronavirus ló fà coronabobo. Coronabobo àtọ yìí pé o. Kòrónì o wọn ní kó ń kálukú gbélé rẹ òun náà ni ò jẹ kí. A le jo wa loju opo ipo ka le jo ba jo seto yi sugbon pelu gbogbo re na Olorun ti ba wa se gbogbo re ti ya si o ti yori si ere opolopo yo ti jebu lori eto loni ati ni eyan bi mefa ti won ti je ebo awon kan ti jebu 50 rand airtime awon kan ti jebu 100 rand airtime awon ton ba fe ka ju soju opo won wo fi ero ba de soro won won fi ranse si wa si oju opo nilu Eko enikan po lati lu Eko ti won si jije ebo na pelu a fi ero bani soro won a fi ranse si Kiki Gusari ki won le po won lati wa gba ebo won e ba n daruko awon ise to ti ko awon ebo fun wa lori eto yi ati awon ti ajo po po loju opo eto yi fun ti ojo ti tuni karakata le
eto ni karakata eto baba eto adupe lowo gbogbo awon olugbowo eto yi adupe lowo Jeremy Ala travel and tour nilu South Africa pe won seun fun ebu to fi tile fun awon eniyan lori eto yi loni adupe lori lowo olora di beauty salon nilu Kimberley e se gan ni adosowa oni baje adupe lowo ti boss j promotion nilu Sunnyside ti boss j promotion ka gira gan laye adosowa oni baje o adupe lowo kiki grocery nilu Nigeria lohun nilu Magodo opolopo ebun lo pe kale fun eto yi loni lagbara olorun a ni fi aisan logba ami ase edumare gbogbo eti to n gbo wa ni tetoko kaakiri agbanlaye ni Nigeria lewa ni South lewa ni e wa polowo ọja yin lori eto karakata karakata leto eto ni karakata eto to larerin to gba yi ni eto awon gbajumo ni eto to gbonje fe gbe ku gba wo bo eto awon eyan lala jankan jankan ni efe polowo ọja yin ni efe kini fun ọjọ bi ni efe soku agba ni awa la le se laisi eyin ko si awa ko sawa o lori the African Potters yin naa ni eye meji kan ki jasa e ma se e ma love e ma like e ko ni baje lagbara Edumare eje nsare gbe polowo oja kiki wole ka gbara todo won ati ipolowo oja ti Loradin to wa ni Kimberley ni orilede South Africa adupe pe oku lowo Loradin gbogbo eyin te ba fe serun to da te fe serun to pe won o tu lojo keji Loradin ni kala wa le fogbo egbu ari fun yi o KK Grocery Stores, the number one leading importer and wholesalers of imported foodstuffs. You can get your bag of rice, beans, groundnut oil, palm oil, sugar, milk, semo, noodles, and many more. We sell in wholesales and retails at very affordable prices. We are located at number one at Adeyemi Bus Stop, Olowola Road, Bega, Lagos. Telephone 08182952013 08182952013 Kiki Grocery Stores. Where food is. Eni kan ti pe wole soju opo yi to wa loju opo yi eni na ni o je ipe ko yin fun ti ta pe ta gba wole sori eto e fun ti ojo ti toni ejawe to powered by the African Power. Oh yeah, the African Porter Radio TV International announced new. Eja wo to wa loju opo ita ba ri pe igbe wole. Iri ayo atalafia ko baba yin tin pe wa yin tin gbo wa ka kirogun era gba laaye iri ayo atalafia ko baba yin gbe enikan wa loju opo yi and fair lati gbe won wole sugbon oju opo won o fi be jagaraga lati gbe wole soju opo teyin ba gbo wa awo ogbo yin e ti wole soju opo sugbon a ogbo yin daada teyin ba gbo wa e to wa loju opo a gbo won iya e ba ma so fa won eyan nipa Loradin ile ise kan soso ti a le fi ogun re gbari fa won eyan tan ba fe serun to da e ba n so fa won eyan wa nipa won Loradin nikan ni o ni gbogbo Kimberley ni Curry Street ni Kimberley lohun e fe serun yin ni e fe se kono won ni e fe se kono ese ni e tara sasa lo ti Loradin e beauty salon lẹ́yìn ìgbélé yìí ni ò kì í ṣe lásìkò yìí o lẹ́yìn coronavirus inú gbogbo orun tó ti bú mọ́lé gbogbo àwọn tó fẹ́ fọrun wọn àwọn tó fẹ́ relax irun wọn tó fẹ́ tójú ṣe tó fẹ́ tún orí wọn ṣe fẹ́ ṣe ìkọ́nà wọn ẹ tara ṣà
Asha Norabi Hair Beauty Saloon. Kò sẹ́lẹ̀ ní ẹ̀ ní Kimberley ní Corey Street. Ẹ lọ ṣèròyìn níbẹ̀. Àwọn nìkan náà lọ tó ṣe. Kò sẹ́lẹ̀gbẹ́ wọn. Wọ́n tó gbangba sùn lọ yẹ bẹ́ẹ̀ ni. Ìbàjẹ́ yóò ní bá yín lágbára Ìdùmàrè. Aago mẹ́fà ti lù gérégé lórílẹ̀-èdè South Africa ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká sọ wípé ká máa sọ fún àwọn èèyàn wá pé ó di ọjọ́ míì ọjọ́ re. Lọ́jọ́ mẹ́jọ lágbára Ìdùmàrè. Ẹ tètè pè wọlé sójú òpó torí gbogbo àwọn ìpè ti wọlé pọ̀, gbogbo ẹ̀ ó ti jápọ̀ pẹ̀lú àwọn nínú ilé agbódo. Ṣùgbọ́n lágbára Ìdùmàrè ìbàjẹ́ yóò ní bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wọ́n ti wò wáyé tí ń tẹ̀lé wáyé tí ń gbọ́ wa. Gbogbo yín la kí àlólódì ẹnì kọ̀ọ̀kan. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti pè wọlé, adúpẹ́ lọ́wọ́ àwọn tó ti jẹ̀bùn, adúpẹ́ lọ́wọ́ àwọn tó ti pè wọlé, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, adúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín. Ìbàjẹ́ yóò ní bá yín. A máa fèyí ṣe lọ kúrò lórí ètò fún ti ọjọ́ ti tòní. A rí yín lọ́jọ́ mẹ́jọ lágbára Ìdùmàrè. Bẹ́ẹ̀ ni mo sọ ní gbogbo ẹ̀ pé a máa fi ọ̀bẹ nú bẹṣu ni. Atẹ́lẹsẹ̀ a sì bẹ̀nu wẹ́. Ní bá ní wọ́n bọ̀ nìkan làwọn ò ní dé bá lé o. A ó lọ lónìí, a ó padà wá níjọ́ mẹ́jọ lágbára Ìdùmàrè. Ní rere náà ń sọ̀rọ̀ àtàrí, ní rere kan máa sọ̀rọ̀ wa. Ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọ́n lòde ìbànújẹ́ ìbàjẹ́ yóò ní bá ẹnì kọ̀ọ̀kan wa. A yóò ní tọ́lá lọ́fà bí wọ́n ní ṣìwà mú wọn sì ní ṣìwà ta lágbára Ìdùmàrè. Ẹ mọ̀ pé dánfò ní ṣiṣẹ́ rí láì ní kọ̀ǹdọ́ tẹ bá rọ́mọ onídàfó tó bá dúró jẹ́ tí máa pa mọ́ èèyàn. Iṣẹ́ ló mọ láo, iṣẹ́ mú a lónìí, àkè tantan. Adìbò fẹ́nu wa olúbọ̀m̀bọ̀ tìrì bọ̀m̀bọ̀. Ire ayàtọ̀ láfíà kó máa bá yín gbé. Ọmọ yín ọ̀rẹ́ yín olùdarí olùsàn. Ó dìgbà kan náà. Ìyá ẹ dágbére fáwọn èèyàn wa. Ẹ ṣeun gbogbo tí ń tó gbé wa ní tilé ìtoko. Orúkọ mi ni Ìyáàfin Abiodun Ọ̀jẹyọmí Latifat. A máa fi èyí ṣe lọ́nà lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ètò ìyá kún lárin jùbá yìí lọ lágbára Ọlọ́run. Ó dìgbà, ó dàgbọ̀, ó dìgbà kan ná. Ire o, ayọ̀ àtàlàáfíà kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. A máa pàdé ara wa níjó láyọ̀ tìyẹ tíjó. Òun náà láfi máa pàdé ara wa. Ó dìgbà kan ná.